الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على خير خالق الله محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين آمين. أتون كيا يلوبا يبار جوكو جمع كابو سوري أتون تون يجوا تيا كنيا لفيديو في الإسلام على مدينة سنتا بابا بدر لوب مشي أو نمو شابا تروي كيا الله كوبا فيش على كوني تسوى جوليري أتيا أبو غدا راسي فما بس تبا في سؤال سلوري لا يه أتيا لو جوا بندل كياما ولا دوني بيرو لو كومي مم بيننا نجارا يبون سايفي بلوه الشيخ دكتور شرف الدين بدر بارو جيتي ما جالا شيء أتيا داسلا لمدينة senta papa abede logun so sheikh ayakumullah e ka bo sori eto sa abi ala ko ba se gbogbo dada fun gbogbo re laye ati ni alkiyama pelu awon ara lila papo ko si mo tubo ba fi so eso yin ohun won tubo ba dagbo eko yin bi inna lillahi ta'ala ibere lawo ko ti mo ko ma fi sede ohun na ni oyin ti oni bere bere won ni se ale ma se networking business lo pin igba ti awon oba ti duro gẹ́gẹ́ bí rìfárà láti máa bá iléeṣẹ́ náà rìfá àwọn èèyàn sí di networking business náà ọjẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní àmọ́ gbọ́ pé kò tọ́ ká máa ta alukur'an ṣé àwọn wá lè máa ta hadithi anabi sallallahu alayhi eléyìí ọjẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní ṣé alhamdulillah bí yarhamukallah iná ló yẹ ká máa wí fún ọmọ ìkókó tàbá ń gbé lọ́wọ́ dání ní ìgbà tí ó bá sí ilé ọjà àwọn ìwé ìmọ̀ ṣe. Alhamdulillah wasalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdullah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Nǹkan tó ní sí pẹ̀lú networking business àwọn olùmọ̀ nípa sharia ẹ̀sìn islam wọ́n ní kì í ṣe owó tó yẹ kí mùsùlùmí kókó pa nínú ẹ̀ nítorí pé ó ní ṣe pẹ̀lú pípọ̀ máa múyàn wá bámbá ń ti múyàn wá ó níye tí wàá máa gbà àlálùkù lákọ̀ọ́kọ́ kó tó dípọ̀ darapọ̀ márùn okòwò yìí báyìí owó ló fi wọlé tí wọn náà bá ti wọn ń rajà tó ń ṣe múyàn wá wọn máa gba àlékún lórí iye tí wọn máa wọlé fún wọn látàrí àwọn ẹni tó ń bá mú wa tẹni tó mú wa náà bá tún múyàn wa ó tún máa ní nǹkan kan tí wọ́n máa sodo sínú àsùnwọ̀n tiẹ̀ nítorí pé wọ́n lọ kọ́kọ́ ṣe sábàbí àti mẹ́ni tó múyàn wá sí inú networking business. Ẹ wá béèrè pé tó bá jẹ́ pé àléébù àti abúrútọ́ wà nù rẹ̀ wọ́n dá lórí bó ti ṣe jẹ́ pé bọ́ọ̀ bá ń ti múyàn wa wọ́n máa gba àlékún nínú owó táwọn ti bá ń pa wọn máa fi nǹkan kan sínú àsùnwọ̀n tiẹ̀. Téèyàn bá wá rí i pé ọjà tí wọ́n ń tà látara irú networking business yẹn èèyàn ní bùkátà láti máa rà àti máa tà èèyàn wá wọbẹ̀ láì jẹ́ pẹ̀lú ẹ̀mí pé wọ́n máa múyàn wọbẹ̀ kóun lè bá a máa ní nǹkan kan tó wọ́n máa gbà látara àwọn ẹni tí bá ń wọbẹ̀ gbádùn ọ̀hún àti pé pápá gan ẹni tó tiẹ̀ wọbẹ̀ gbádùn ọ̀hún òun ti sọ fún wọn pé wọn gbọdọ fóònù ní nǹkan kan lórí ẹ tẹ bá sì fi nǹkan kan sínú àsùnwọn ọhún bẹẹ òun yọ ọ dànù fún wa ni tẹ bá ti lè ṣe bẹẹ kò sí wàhálà ń bẹ eléyìí jẹ bó ti ṣe jẹ. Wọ́n ní àwọn gbọ́ pé kò tọ́ ká máa ta alukur'an bẹ́ẹ̀ làwọn olùmọ̀ nípa ẹ̀sìn islam sọ a sì rí i pé wọ́n ń ta alukur'an lónìí àwọn ẹni tí ń ta alukur'an yẹn wọ́n á máa ta alukur'an lórúkọ pé àwọn ń ta ọ̀rọ̀ Allah ṣùgbọ́n wọ́n ń ta lórúkọ pé iṣẹ́ táwọn ṣe láti kọ ọ̀rọ̀ Allah sínú àwọn ewé ìwé táwọn kọ sí àti iṣẹ́ táwọn ṣe nípa tí kò jọ sójú kan náà àti iṣẹ́ táwọn ṣe táwọn fi ṣe èpò sí lára léèpò tó lágbára tí òníjọ́ máa fán ká yẹlẹyẹlẹ àti irú nǹkan tí wọ́n fi lẹ̀ tí òníjọ́ kó túká owó iṣẹ́ táwọn ṣe náà làwọn ń tà a sọ pé tó bá ti jẹ́ pé pẹ̀lú àníyàn bẹ́ẹ̀ wọ́n ṣe ń ta kò sí tó burú ń bẹ̀ àti pé gbogbo ẹ̀ náà wọ́n ní kí wọ́n rà wọ́n sàn ju pọ̀ tà lọ wọ́n á ní báwo á ní àwọn tí ra hadith anabi sallallahu alayhi wa sallam
يسي دا جوتن فا القرآن ونان وفا وانترى حديث النبي محمد صلى الله عليه وآله وسلم ماني توم هدي كيكي ليوم كوكو توباسي شاء الحمد لله ونان لا صوفني أباس وقوي يرحمك الله وتتوكي كسوكي سويكي الحمد لله وتتوكي كسويكي الحمد لله الحمد لله لا صوف كيسي يرحمك الله كيسي سيقولو مني لا صوف نيتوري كو في شريعة دالوري كي أني توباسي am fe ko won so pe alhamdulillah ma to si je pe o mode kekere yi ati agbalagba to ni kaloku won ba sin ama ko luwa ti sore fun nitori pe agba pe sinsin ke bo si wa ninu aditan nabo muhammad sallallahu alaihi wa sallam atodo allah lo ti ma wa yato siyan eleyi ti adete fi han pe odo ashetani lo ti ma wa ase mo pe ni to siyan allah ti sore fun sugbon ni to sin tojo ma akoko ko si nipo eni to le dupe ko si nipo eni to le so pe alhamdulillah awa le ba dupe bi pe a dupe tulu aba sore yi fomo yi to ba wa ti sinsin yi jade kuro lara re so amaka so pe yarhamukallah ba alhamdulillah aba dupe so eleyin je bo se je idi ta fi ni so pe yarhamukallah o ni po nko lo so pe alhamdulillah to ba gun lo so pe alhamdulillah wa ba so fun pe yarhamukallah so awon ni wa so fun pe barika ba won ko man so ele ija bo ti se je naam jazakumullah khairan sheikh 08085677726 +234 8083293896 ele o ni awon number ti oluja ibi ti a wa ifa wa ta nbe ni Nigeria ati fun gbogbo dede awon ti o nbe ni le okere 08086077726 ati +234 8083293896 eja ki mo fi to wa leti pe awon tira lorisirisi láwọn tíra tí wọ́n jẹ́ lọ́dúbaríkà ní nínú ẹ̀ bọ̀lọ́gbọ̀lù mọ̀rọ́mí ti alhafiz ibn hajar ti sheikh duturu sharifuddin gbadebo rọ́jí tí wọ́n jẹ́ aláṣà tó dá sílẹ̀ ní medina center pápá abẹ́rẹ́ lọ́gbọ̀n ṣùgbọ́n àtúnṣe sí èdè yorùbá ó ti ń bẹ́ ń kalẹ̀ fún wa ní sẹpẹ́ láti mọ rírà lọ́wọ́ 9000 naira 1000 naira lọ́wọ́lọ́wọ́ bákan náà tíra tí a pè ní àdìsọ́kàn nípa àwọn àdúrà àbọ̀ mùsùlùmí ìyẹn náà ò gbẹ̀yìn rárá wọ́n ti bá a pèsè ẹ̀ sílẹ̀ léyìí tí ọjọ́ pé yóò mọ̀ ṣe wá láǹfààní olówó iyebíye bí ibni láì tààlà bákan náà tíra tí a wá pè ní kitabu tawhid 1500 naira tíra tí a tún pè ní umdatul ihkam ìyẹn náà bẹ́ ń kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ó sì jẹ́ pé owó 1400 naira ìyẹn náà ni ó wà àfilọ́lẹ̀ rẹ̀ ti wáyé ní ọjọ́ saturday tí ó lọ àmọ́ kò ní pẹ́ kò ní jìnnà mọ́ tí yóò fi padà wá di 1500 naira bí ibn láì tí alábákan náà ẹ jẹ́ kí n má fi tó wọlé ti pé ìjókòó alábàáríkà ní tí a mọ̀ sí jẹ́lísẹ́tù olùbàṣírọ́ tó máa ń wáyé ní maruna ní ẹ̀yìn iléepo nnpc bí ibn láì tí alá yóò tún wáyé ní ọ̀túnla sunday tí ó máa ṣe wẹ́kù ọjọ́ 12 oṣù karùn-ún 2024 ni o bàkàtàbíyà ní ìpínlẹ̀ èkó náà ni ó ti wáyé ní ibn láì tí alá sheikh duturu sharifuddin gbadebo rọ́jí tí wọ́n jẹ́ aláṣẹ àti dásílẹ̀ ní medina center pápá abẹ́rẹ́ lọ́gbọ̀nṣọ́ àwọn náà ni wọ́n sì mọ̀ dáa lẹ́kọ̀ọ́ àwa tí a bá gbọ́ kí a máa sọ fún àwọn tí wọ́n gbọ́ aláàṣẹ rọrùn 08085677726 eléyìí gan làwọn nọmbà tó lujábí fáta ń bẹ nílẹ̀ òkèrè àti ní ilẹ̀ nàìjíríà lábẹ́ ìbéèrè tí ó ti wáyé síwájú sheikh padà ẹjẹ́ ká mú ìpínlẹ̀ ẹ lórúkọ yín bí ẹ ti ń pè yín ìbéèrè yín. Ní alẹ́ ìjẹta dọ́kítà náà ṣàlàyé nípa pé àwọn ọmọdé ń pe ara rẹ̀ sára ń pe ọgbọ́n ẹgbẹ́ ìgbà tí ara ní pé tí bàbá la fi ìdájọ́ ń bẹ kò bá bá rí pé pé ó ìdájọ́ ẹ̀ máa wà ní ọ̀sán tí ẹ̀ bá fi tẹ̀ bá bá rí náà. Alhamdulilayi bẹẹni inú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe a sọ nípa bá nàbí sọlọ́láhùn àríwá rẹ̀ sẹ́lẹ̀m
nanti se lo sile Umm Salama radiyallahu anha ton wa na pe erubirin ti o je ti Umm Salama ti ma sise fun Umm Salama ninu le yen ṣugbọn wa pe titi won ro mo birin yi ko to wa di pe Umm Salama won wa si aso ta ma ta senu ona won ba ro mo birin yen lokan anabi sallallahu alaihi wasallam ba ti Umm Salama pe to mo birin yi wale anabi sallallahu alaihi wasallam ibinu ti han loju won anabi wa ni ti o ba si ipe igbesan be ni lojo gbendal qiyama la auja'tuki darba in ba lu oni ni lulu ti o dun o so eleyi tun ma se pe oga wa sallallahu alaihi wa sallam ton ti polu eleda ti sadin aljanna fun olu eleda wa si se wi aljanna lewo fun gbogbo eyan saju kanabi muhammad sallallahu alaihi wasallam ko to wa sibe sibe anabi tun se on sora so ti o ba je be en te lulu ta na mi ba lu eleyin ki lo fe di lo fa nabi sallallahu alaihi wasallam laye ati lo ko din kankan fun ṣugbọn anabi n ko wa leko o si fi ye wa pe on gan lara on o ta ko fin allah on gan lara on si ma nipa n toluwa se lewo ko won mo wa te lojumale tori de eleyi ti o ba si pe igbesan be lojo gbende ni n ba lu o ni lulu ti o dun o ẹ wá ní síbẹ̀ náà làwọn ọmọ abẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà làwọn ọmọ wà ṣe mọ́ pé àwọn ọmọ tó lùwà fún wa yẹn náà àmàna ni ẹ má lu ọmọ nílùlù pinnu bí ẹ má lu nílùlù pẹ kórìíra rẹ ẹ má lu nílùlù wípé n ti ń ṣe kò tẹyin lọ́rùn lásán ẹ má lu nílùlù pé ìbáwí tí ẹ rí i pé ọ̀rọ̀ rẹ gbà lásìkò yẹn iná ní kẹ́ ẹ fọwọ́ ba àlàáfíà rẹ bí ọmọ ta ni kò se sọlá ti tí o se ọmọ ti wá pọdún mẹwàá kò se sọlá nítorí ti allah tó pa wá láṣẹ pé tọmọ bá pọdún mẹwàá tí o bá se sọlá lórí ahán nabi sallallahu alaihi wasallam pé ká lù torí ẹ lẹsẹ fẹ lù ẹ là níyàn yìí ṣe pé bóyá nítorí pé ọmọ yìí mo tiẹ̀ ti ń wá tipẹ́ máa pé wọ́n lù gbogbo ẹ̀ lọ́jẹ̀ papọ̀ lónìí so kábẹ́rù allah kábẹ́rù allah bẹ́ẹ̀ ni nínú ẹ̀kọ́ nínú ẹ̀sìn islam wọ́n nígbà tí ṣe máa ń re ma wọ́n ní tọ́mọ bá sẹ̀ tá a bá rí i pé lúlù lọ̀rọ̀ ọmọ bá fẹ́ gbà ká lu máa ń wà bá o a gbọ́dọ̀ lu ọmọ ń lùkulù nítorí pé tẹ bá lù ń lùkulù tẹ́mi rẹ̀ bá lọ bọ́ ànípọ̀nbáwí o ní táwí ni pé ìwọ lọ pa torí délé olùwàkọ́mọ̀já ló kó èèyàn lọ́rùn torí ẹ̀ náà sọ nínú bá àti ṣe eré ma lábẹ́ òfin tẹ̀sìn islam wọ́n ní tẹ́ ìbá lu ọmọ gan gbẹ́gbà ibà pọ̀ tó bá bọ̀ àyà kó gbọ́dọ̀ ju mẹ́wàá lọ nítorí pé tó bá ti ju mẹ́wàá lọ ẹ ti ta ẹnu àlà ẹ sì mọ̀ pé mo bá ọmọ sọ̀rọ̀ kọ gbọ́rọ̀ ó ti sẹ̀ so nígbà tí ọ̀wá gbọ́rọ̀ so mo wá tún ní kí wọ́n pè wá kọ̀ dáhùn inú tún ti wá bí mi ó ti di àlékún lórí àìgbọ́rọ̀ rẹ̀ tí mo bá fi lè ra mú lásìkò yun màá lù kọjá lúlù tó yẹ kó gbà lúlù ta ìgbọ́rọ̀ àti lúlù po ti dáná bí mi so téèyàn fi lu ma tó máa fi kú sí yàn lọ́wọ́ nù torí ẹ jẹ́ kínú tiyan kọ́kọ́ rọ̀ nà kó tó di pẹ́ bàwí lórí nítòsí àìjẹ́ bẹ́ẹ̀ ẹ lù lé sí nǹkan tó ṣe òun náà tẹni tó bá wà ń bí ọmọ wa ò pé kí ló máa ń ṣe tẹ́ ń fi lù tó bẹ́ẹ̀ ń ṣe ń lò yìí ẹ rí i pé ẹ̀yin náà wà á dà sí rọ́ọ̀fù pé kẹ́nìkan ọmọ bá ń sọ èmi mo bí nǹkan mi o mo sì lè lùpa ó lùpa báwo ó lùpa báwo ìwọ ló bí nǹkan rẹ lóòótọ́ ṣùgbọ́n o ò bí fún pé kò lùpa nígbà tẹ́ ń bí ma láyé tí wọ́n sọ fún yín pé gbogbo ọmọ tẹ bá ti bí ní ọmọ gbọ́ gbogbo tẹ bá ti bá sọ ni ẹ̀yin gan lára kìí ṣe gbogbo tó bí yín bá yín sọ lẹ́gbọ́ àìgbọ́rọ̀ tí yín náà pọ̀ ibi tó bí tó ń rí yín tún ṣe dé ńlẹ̀ bára yín ẹ̀yin náà gbìyànjú lórí àwọn ọmọ yín àtúnṣe ọmọ kò wá bẹ̀rẹ̀ kó parí sórí lúlù lásán ẹlẹ́yin jẹ́ bó ṣe jẹ́. ìbéèrè yín yòlò nípa ní àwọn kéèkó akọlẹ́mi dáadáa. Allahumma amin. Àlọ́kí àwọn kéèkó akọlọ́ra ṣe àlàyé kan yìí. Ní ọjọ́ Sáàrùdì Bọ́lì yẹn, wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ sọ fún wa. Ọ̀pá nígbà tí wọ́n ń ṣe ṣe àmúdásílẹ̀ Hákàm. Ṣé wọ́n á ń ṣàtàkì níbẹ̀ nípa ṣíra nípa ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ obìnrin sílẹ̀ nípa Sọ̀láàtì? Wọ́n ní obìnrin tó jáde pé ọkọ rẹ̀ kọ́ lẹ̀ lẹ́kọ̀ àkọ́kọ́ àdúpọ̀ ẹlẹ́ẹ̀kejì. Tó tọkọ yẹn wà fún lórí yẹn ti ń ṣe ìdá lọ́wọ́ tó fi obìnrin yẹn ní nínú ogún yóò jẹ ogún ẹ̀. Tó àwọn agbọ́rọ̀ mí náà tó tún lé sí ilé ìwé sílẹ̀ lọ́dọ̀ àfáàkẹ́.
الحمد لله أنا تبع قوي أول أنا كي قال كوكو أبو كوني كي قال كيج تقوى يبا في لكو تبين ياسم بنين عدة ساجو كتو دي قباري عدة لكو سلايسي كسي يقوى نلان أول ميس إسلام يقوى بين يأيو جوغن قاري نتوري كما سوكوى الرجعية زوجة ما دامت في العدة obinrin ta ko ni kiko akoko abi kiko elekeji ti sin be ninu ida ti o ti pari ida re iyawo na ni idajo iyawo lo ni amo obinrin ta ma ti ko ni kiko eleketa ti won ba ti le ko ta iko bayi o ti di ajoji ponbele si oko re ko pari ida ko pari ida o ti dajoji si to ba je pin bi oko ti se bo ti se wipo nko ni kiko eleketa yen loko kunjo keji obinrin yen oni jogun re o koni je kobo ninu nkan tokunrin yen ba fi sile to ba je obinrin yen na lo ba ku okunrin yen koni jogun kobo ninu gbogbo nkan to ba fi le afi pelu majemo ayokan majemo ayokan o na ni pe ka fura mo ni pe okunrin ti oko iyawo re ni kiko eleketa yi o wa ninu are are tun se ipa ti sori tinu ninu po le gbadun tori ikorira kobinrin yo ma ba jogun re in lo fi wa ko le nitori ko le ba yo ko ninu anjo jogun re to ba ku ama be alawon eri lori pe ete loda labe ofin sharia kiko to ko obinrin yun ko pe ko bi ni o ma jogun ko ba je kiko alakoko ko ba je kiko elekeji ko ba je kiko eleketa ama ma pe ke sete n lo mu ko isi sasiko ti n se are ku n lo ko bi ni yen sile o ti wa ko bi ni kiko keta gbogbo bi ni to ba ti kon kiko meta ko leto lati jogun kankan lodo ko yin an fe leyi pa ke se awon ti ba n salaye sin fa awon yin ke ri pe n te fe so fawon yen ma dada ko to di pe ma so nitori pe to ba so laye nisin o le fi dagbe si aye awon eyan kan ru iwo na wa ni rona lo to ba di jogbe ndal qiyam wala taqfu ma laysa laka bihi il in as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula in ka to ba ti ma ni pa re ko dake o ninu ese nla nla to luwa ko fun wa onani wa an taqulu ala allah ma la ta'lamu inta ba ma e gboro so nipa allah esin leleyi ke sawada eni ti o ba ti ma npa re o gboro so npa re nitori pa aljanna la wa fe wo a fe wo na inta o ba ti ma nipa re ma so o ke se pe a fe gba maki lodo awon eyan aba fe kon gbosuba kan fun wa esin eni ti o ba ti ma npa re ko dake eleyin je bo ti se je lorúkọ yín o ti yà ó ti já 08085677726 08085677726 +234 8083293896 +234 8083293896 hello عليكم السلام ورحمة الله وبركاته. ناتي. تبيري. تبيري على ekata alhamdulillah oni se oba tawhid mu kama sole de yoba pe osi ajo olorun isoku so gidi ni eleyi ti oye ki muslimi ko ma soro e oba sabe nta npe ninu ima tawhid ni manahil alfaz ina wa gbolon ti sharia ko fun ala ti ma soro e
ọ̀rọ̀ wa ń kọ́ sápò ńlágùtàn lọ torí ìsọkúsọ lélẹ̀ yẹn ẹ mọ̀ pé àwọn ẹni tí ń sọ èdè yorùbá ìpìlẹ̀ yorùbá kìí ṣe pé islam àwọn bàbá ńlá yorùbá abọgibọ̀ pẹ̀ ni wọn gbogbo ń tán dá lásà tán sọ lọ́rọ̀ kìí ṣe gbogbo ẹ̀ ló ṣe wàdànù yìí sì ṣe gbogbo ẹ̀ ló ṣe fàmọ́ra lábẹ́ abúradẹ̀s islam ayọ̀ àjọ njẹ́ ọba ti takọ ẹ̀sìn wa làwọn náà máa dá lásà njẹ́ ọba ti takọ ẹ̀sìn wa láàmú apalówe àmì tó bá ti takọ ẹ̀sìn wa kọ́ fọ́múra rẹ̀ òmí náà ẹ̀ rí nínú èdè yorùbá tẹ́ ẹ lè lò tẹ́ ẹ lè dá lásà eléyìí tó takọ ẹ̀sìn yìí ẹ̀sìn ló síwájú o ẹ̀sìn òun náà ni wọ́n máa fọ̀nà mọ́ wa pé èyí tọ́ èyí ọ̀dà èyí lọ́ da eléyìí ń ló wúlò èyí tọ́ da tó wúlò làwọ́ máa ṣàmúlò rẹ̀ tọ́ wọ́n á ní sáwọn lè kájú súra kan lọ lẹ́yìn fàtẹ́há bẹ́ẹ̀ ni ẹ lè kájú súra kan lọ lẹ́yìn fàtẹ́há pàápàá jùlọ tó bá pẹ́ àwọn súra tí wọ́n wá sórí súra tó kúrú ni ẹ̀ ń sì ń ṣe sọ láti ta ti fẹ́ pé kẹ́ dúró pẹ́ gẹ́gẹ́ bí àṣùbà bíi sọ̀láìtò dọ́hùr kò sí nǹkan tó burú kẹ́ parí súra kan kẹ́ tó ṣe bisimiláhi rahmanir rahim kẹ́ ka súra tó tẹ̀lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hello. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Ó bọ̀ nígbà tí ń pè. Naam, ìbéèrè yín. Alhamdulillah. Nti ma n ṣe sọ laa a n fẹ ku tẹ ba ṣe tashahud debi aṣọ́dọ̀ la ilaha illallah wa aṣọ́dọ̀ anna muhammadan abuduhu wa rasulu tẹ ba ti debi tashahud ti pari to ẹ pe salama ni o wa lẹyin rẹ kẹsi asọlatu fanaba muhammad sallallahu alayhi wa sallam asọlatu ibrahimiya allahumma salli ala muhammadin wa ala ali muhammad كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أو أسدي الله نبي أبرون كماني اللهم إني أعوذ بك من عذاب جهنم ومن عذاب القبر ومن فتنة المحيا والممات ومن شر فتنة المسيح الدجال nínú sahih muslim àti sahih al-bukhari àwọn hadithi wa àtàwọn tirami pánàbí sallallahu alayhi wa sallam ó ní nígbà tẹ bá bá tashahud yín débi ẹ wá sẹsà ntọ́ bá wù yín jù ní ìtọ̀rọ̀ ẹ̀tọ̀rọ̀ ẹ sẹsà ntọ́ bá wù yín jù ní ìtọ̀rọ̀ ẹ̀tọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ lẹ́wàá sálámà eléyìí ni ibi tẹ lè bá tashahud dé tẹ́ fi sálámà ẹ wá ní ẹ máa ń ṣàkíyèsí pé àwọn ìmáàmù mi tashahud tiwọn èyí tọ́kàgùn sí ìsálámà àmà kúrú àwọn kan nínú àwọn ọmọ ìyá tí wọ́n ń bẹ lẹ́yìn imam àwọn ọmọ ńlọ àti sálámà tí wọ́n lára sí ti imam ṣé nǹkan tí wọ́n ń ṣe yìí sọ́dà bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ imam wà tó ṣe pé tashahud tiwọn eléyìí tí ò pé òun náà ni wọ́n máa ń ṣe ní tashahud ẹbí wọn náà sì kọ́ ẹni tí wọ́n kà nínú tíra màlìkíyà táwọn ọ̀láǹfààní àti lè gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ máa èwo lọ́dọ́gba ṣe déédé jù nínú nǹkan tí wọ́n kà àti ntẹ́lómi ṣe iná ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ yápa yìí lọ́dọ̀ àwọn màlìkíyà nínú àwọn tíra wọn
awon so pe tashahud eleyi ta fe se fi salama awon ri yato laarin re ati ti se ti salama jo yi pe to ba wo lo sadu alo tori to ba ti ba tashahud de bi ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu awon lo le salama e wa wo alafo ti o wa laarin re sani to fe se asolatu fa nabi to tun fe sadi allah ni bi aburu nkan merin to tun ni nkan ka to fe toro alafo nga ina lo fa lo fi je pe igba ta won ti won lagboye de bi pe awon sasalatu awon toro awon sadiun la won salama emi si mo pe dadan mo gboro se asolatu fa nabi sallallahu alaihi wasallam ko to di pe mo salama o kere ju ma se asolatu fa nabi sallallahu alaihi wasallam ko to di pe mi salama awon adua won mo le ma se won ama salatu ma se tori e ti won ba pe si imam latari pe mi se asolatu fa nabi sallallahu alaihi wasallam ni pari tashahudu mi ko sin to buru me eleyin jabo ti se je taba wa gbe imam gan sabi agboye to peye salati ro la lafia nitori pe si se asolatu fa nabi sallallahu alaihi wasallam eleyin wa di jinle on han poran yan ni number 2 class ni ke se number 5 leyin re eni salatu alwitr eri ni bi tawon kan tin sari yan jiyan labe be esin wa esin to pe fun ka wa man esin to dina ariyanjiyan ariyanjiyan kin lati fe se e mo nkan e lo le ki e lo kokio e lasiko te fi le lo le ki o te fi lo kokio e bi awon to ba mo kin la se fanfasi na ti se poro ball ye soro pe boya awon kankan ta awon eyan se nu gbe si aye won ti o ni se pelesin esin leleyi won ki fori gbanduku lasan se kin la fe ma sariyanjiyan se ni di oro esin wa ofin sharia fi han wa ipe bakan meji la le se salatul witr a le se raka meji ka salama ka tun amele keta wa ka salama a si le se mete ta papo lologbon ragadan ka wa se tashahud e yokan ka salama ba ti se le se salatul witr wa ama orisi keta ko sa ko le fun o na ni ka se salatul witr ke bi salatul maghrib eleni madhhab ti imam abi hanifa rahimahullahu ta'ala ṣùgbọ́n àwọn olùmọ̀yó kò tako kò sí nǹkan kan tó jẹ́rìí fún kọ́dà wọ́n tún rí àkọọ́lẹ̀ kan tó sọ pé ẹ má ṣe ṣọláàtì wítírì gẹ́gẹ́ bí ṣọláàtì maghrib náà. ìṣàkùnmọ̀ àfẹ́rò ṣe ẹlọ́pàá yìí jẹ́ tí ń pè yí o ìbéèrè yìí. So ìbéèrè tẹ̀sí nípa pé àwọn òbí kan wọ́n máa ń tako àwọn ọmọ lọ́nàkọnà nígbà tí wọ́n rí pé àwọn ọmọ òkúnlẹ̀ dọ̀bálẹ̀ fáwọn ọmọ ọ̀nà wo lọ́mọ lè gbérú ẹ̀gbà ọ̀nà tó gbégbà náà ni ọ̀nà kò ṣàlàyé ó sì ṣàlàyé tẹ̀kọ́tọ̀wọ̀ nítorí pé ìwọ́n lè ti ní àgbọ́yé tó ju ti bàbá rẹ lọ ṣùgbọ́n bàbá ẹni ni bàbá ẹni a sì gbọ́dọ̀ fi ọwọ́ bàbá a gbọ́dọ̀ fi wọ̀ wọ́n bọ́ fẹ́ kó se pé lábẹ́ àbúradà tẹ̀sí islam à ń dọ̀bálẹ̀ kò sí nínú páńfọ̀wọ́ bàbá wọ bàbá ìṣesí àwọn abọ́gibọ̀ pẹ̀lú eléyìí ó sì dá mi lójú pé bàbá rẹ pẹ̀lú pé wọ́n jẹ́ mùsùlùmí wọn ò ní gbà kẹ́nìkan fi lọ wọn pé abọ́gibọ̀ pẹ̀lú àwọn ìgbà tó jẹ́ bẹ́ẹ̀ kí ló dé tó fi wá jẹ́ pé àṣà abọ́gibọ̀ lágbèkarí táwa mú tẹ̀sí islam tá a fà lọ́wọ́ gẹ̀ǹgẹ̀ tá a ní kàkún wọ́n máa kí bàbá rẹ ní kíkẹ́ ọlá kíkẹ́ ọ̀la kíkí tó ṣe pé kò sírú rẹ̀ ń bomi kíkẹ́ àwọn mùsùlùmí assalamu alaykum wa rahmatulahi wa barakatu ọ̀la allahu kọ́ máa báyìí ike allah àtàwọn àbùkún rẹ̀ kò sí kíkí kan tó dàbí kíkí mùsùlùmí gbogbo àgbáńlá ayé yìí wàláhi tàláhi kò sí ẹnìkẹ́ léde yorùbá ni ṣe káàrọ̀ ẹ̀ka àṣàn ẹ̀ka alẹ́ ẹnìkẹ́ ẹ pẹ̀lẹ́ o tẹ́ẹ̀tì kù títí tààrọ̀ ìfìbáyín láyé ẹ pẹ̀lẹ́ o tọ́sán ìbáyín láyé ẹ pẹ̀lẹ́ o tẹ́ẹ̀dì alẹ́ yìí nítumọ̀ ẹ̀ka àárọ̀ ẹ̀ka àṣàn ẹ̀ka alẹ́ nu ìgbà náà wà ń kọ́ só lè dàbí ọ̀la allahu kọ́ máa bọ̀ ẹni tó lu wa bá ti là ó sóríire
ike re ko ma bo eni to ba ke ori re je ti e awon abukun re ko ma bo e dakun ki lo tun ku ma. So I feel ori pipe salaye lo mu ki oro to kun ko ma yi. So ti omo na ba je pe gan gan odo nbe lara re ara re oni bale depuis pe yo le salaye fun baba re e mo ye nkan to se yi pe awon omo wa le gbo ye ju wa lo ti a ba fun won lanfani ko soro e ri pe nti won se wa na pada mo ba won se ke bo se je pa wa na ta jobi opolopo nkan la mo to mo wo mo ta ba fi pele pele mo mo omo oni gba lo wa so gbogbo atawa atawon ambukata ka fi pele pele ka fi toro gbesi aye wa. So omo odo bale omo kunle ko tumo si pe nfoju di o nitori pe en to ti wa ninu si atasa nle yin kap eyin owo kini tumo to ko sinu tumo to ko sinu ni pe abogibo pele yin tori pe asa abogibo pele leyin awa ki bogi a ki bope Allahu eleda wa la wansin on la man gbara dale fun ke sa won e dare eri pe ninu asa ti se yoruba gan awon na mo pe idobale won yen iro lasan na ni awon na ni idobale ki se wa enti kini kon je ni nwa. So won ni idobale kora keke so gbugbe etan je na ni gbugbo awon kan won yen eri pe nisin yen le ma bu baba re ko ma gbe baba lenu son ti baba ba fura pe ah o ma yin sagbere si mi ni o o ma yo fe leko o baba ni emi lo nba wi ba hun o ba si fi idobale be pe daddy mi a ma binu. Okay daddy mi a ma binu so ti mu abuku to fi kan baba re so ti mu ko opare o won tun soro lo ko ju seju meji lo iru abuku o tun ko bo baba baba tun ni ah won mo yi se so male ni won yo ba a daddy mi a ma binu sa o tun ti idobale sa go etanje na ni gbogbo etanje ni gbogbo ninu eko te islam mu wa o le ri nbi kibi nipa bo mo ti o se bowo fagbalagba. Oh, ali wa so fun anis gan e ba won odo muslimina la ri ti won se bi an se muslimi e wo lori ti n se bi se n se won keko nipa esin na e ba kan bi won muslimi ti won ni eyan mi lo lo ka ko won keko esin kun kankan la ujo wa kini won ka kun to nje ba wa nbe le ri tan da lo be so ame keko esin ke le gbesin eyan eyan mi lo lo ka kun la ujo wa e mu won wa leyin je bo ti se je. Jazakumullahu khairan sheikh. E je ki mo fi to wa leti pe awon tra dal barka ni ninu e bologo le maro mi ti al hafid ibn hajar ati a sheikh dokturu shaudin gbadeboroji hafidhullahu wa ra'a ati ba tu sire yoruba o ti me kale fun wa ni sebe bayi lowo egberun mesa naira 9000 naira ina ni wa lowo lowo ba kan na tira tun sai ni pa di sukan al sunna wal jamaa iyan na gbe yin rara al majra won ti ba tu sire yoruba tira ti won sai ni pa idajo idan agbugba ati awon kan mi to tun je ma iyan na be kale tun ti ba tu sire yoruba o tira ti yo salaye ni pa bi salat an nabi sallallahu alaihi wasallam bo ti seri gele ko gbe yin bi ti wo ma tira to tun an salaye ni pa awon adura abo muslimi ti a fi ni ma fi koko se wa mejeji gbara won lo si bi ti oye iyan na o gbe yin rara bi ti wo ma ali mario alejemo alejemo ona ni o awon tira na bakan na tira ti atun pe ni kitabu tawhid ti won ti ba tu si ede yoruba o nbe nkale bayi lowo egberun mejabo naira ko 2500 naira tira ti atun pe ni sulatul janaza awon ni won ba wa ko won si tun ti ba tu si ede yoruba lowo 1500 naira bayi tira ti ako ni umdatul ahkam iyan na ogbe yin rabi ti wo won ti ba tu si ede yoruba o lowo egberun merin abo naira egberun merin abo naira 4500 naira lo wa lo lo bayi to nti pe afilole re o ti waye ni kokpe iyen saturday ti o lo e wa je ki ma fi to wa leti pe laipe lai jina tira umdatul ahkam na yo pada wa di egberun marun abo naira amo lo lo bayi o si nbe ni 45 be ijoko alalubarika ni ti a pe ni jelisat olubasiro yo ma tun waye o ni maruna car park leyin ile epo nnpc ní ìpínlẹ̀ Èkó ní ọ̀túnla sunday tí ó máa ṣe wẹ́kú ọjọ́ kejìlá oṣù karùn-ún 2024 bakatabia asheikh dokturu sharafuddin gbadeboro ọjọ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ al madina center pápá abẹ́dẹ̀ lọ́gbọ́nṣọ́ àwọn náà ni wọ́n sì máa dá lẹ́kọ̀ọ́ kí allah kó bá a túbọ̀ ṣe àlékún dáadáa sí fún wa lẹ́yìn ayé àti ní àlèkè àmàbí inú ìlà kó sì bá a ṣe gígùn ìrìn fún wa lórí dáadáa látàrí ẹ̀sìn islam. Ẹ lórúkọ yín o. وعليكم السلام ورحمة الله وبركاته. إبريم
Amin, amin. Voilà. Aussi. Alhamdulillah. Alhamdulillah. En tout cas, il a tiré le tech là. Quand on tire le NP, c'est un bon signal. Voilà, ni nous voyons là. Ça fait quoi? Abi ka kuku da du lori omi ta da sori le meta rara a fowo pari a pari alu alawa ko to wa di pe adami sori le meta saju ko to tun di pa adami sori le meta gan Aisha radhiyallahu anha wala nabi sallallahu alaihi wasallam an ki owo mejeji bonu omi won wa fi ya irun ori won won se be le meta ko to wa di kon adami sori le meta ma se so pe ka se lesese won na ni ka gbianju lati ma se won ni se a gbolohun iranti kan pato wa ton ni ka ma se leyin salatu dhuha a ma ko gbolohun iranti kan o wa ton ni ka ma se leyin salatu dhuha afi to ba ko a pari salatu alwitr ita nabi sallallahu alaihi wasallam kama so ko subhanal malik alquddus subhanal malik alquddus subhanal malik alquddus ta nabi ni kama wi leyin salatu alwitr na'am hello konyo وعليكم السلام ورحمة الله وبركاته. إبري. آمين. أنتم شكلني يا أبوي وبرا مهدين. أنتم شكلني. Hello, hello. Any I want cutting or Baba on Nigeria? No, no, Alhamdulillah. En ce dimanche là, c'est là ce côté du roi. Ti awon jama maslasi sin pa salatul maghrib ati salatul isha po awon se le pe igba ta awon de maslasi si salatul isha ona ni won se lowo won ti pari salatul maghrib ko to di ponde nkan ti o se ni pe o dara po pelu won to ba pe raka la koko lo ti ba won na ti imam ba se raka le keta ta ta won ba di lo se raka le kerin yo joko yo ma reti ki imam o joko lati se tashahud batile imam ba salama una salama yo wa sese dide yo mu salatul isha te wa eleyun je bo tu se je oni platform eleyi to se pe won ti di awon omo orile ede kan won di won lona lati ma lo eyan si je omo orile ede be eyan si fe ma lo platform yen loju ona ati ma fi sise se rowo ṣùgbọ́n téèyàn bá pera rẹ̀ lọ́mọ orílẹ̀-èdè tí wọ́n ti dínà mọ́ ọ wọn ò ní jẹ́ kéèyàn láǹfààní sí àwọn náà sì ṣàdédé dínà mọ́ ọ àfi nítorí pé àwọn kan nínú àwọn ọmọ orílẹ̀-èdè yẹn ti gbé wọn dá lórí platform yìí yẹn lè parọ́ pọ̀ ọmọ orílẹ̀-èdè bòmí lèèyàn tó ń tipá àwọn òpin nírọ́ pé ṣá a lè pera lọ́mọ orílẹ̀-èdè bòmí nítorí ká lè ráǹfààní lò tó tọ́ ọkọ̀ wa náà la lò a ní pààrọ̀ ọjọ́ bí wa so a sì lè sọ bí tí wọn ti bí wa náà wọn lè bíyàn lórílẹèdè tí wọn ti blọọkù àmọ kéèyàn jẹ pé ọmọ orílẹèdè bòmíì so báwo ni ẹ má parọ nítorí n ta fẹ jẹ torí polú ẹlẹta wọn padà ṣèṣirò fún wa lọjọ gbẹndẹ lùpìyàmù wọn ní sọ pé torí pé a fẹ jẹun torí pé àwọn afẹ máa fi ṣiṣẹ ṣe ni èèyàn ti dáràn èèyàn ti dáràn ní tà sí ti dá tó ti kọjá ọ̀nà àti sọ pé kí n parẹ́ kí n má jẹ́ kí n mọ dá lọ́rùn kò lè ṣe é ṣe má àti dá lọ́rùn àfi ká tó máa tọrọ àforíjì a gbọ́dọ̀ ṣe nígbà tó ṣe pé a sì máa ń tà ń ṣe kó tó di pa ṣe
agbodo si agbodo si o ma Nigeria wa na la mo pe ra wa to ba won kon gba wa to ba won kon mo gba wa ona ti won le di egberun beje ona to lu eleda wa si wa Allah now Hello. Alhamdulillah. Ẹni tó jẹ́ pé ìyàwó rẹ̀, ó bá jẹ́ Nasrani ìyà. Ìyàwó kìí ṣe Mùsùlùmí. Ìwọ́ sì jẹ́ Mùsùlùmí. Ìwà ni ṣé ẹ̀yin lè wà nínú yàrá kan tó yàtọ̀ síbi tí ìyàwó yín wà, kẹ máa bá sọ láti yín lọ. Kò sí nǹkan tó burú mbẹ̀. Ibi tí ìyàwó yín wà gan, ẹ lè máa bá sọ láti yín lọ. Lópin ìgbà tó ṣe pé kìí ṣe pé ó di yín níwájú níbi tẹ́ ẹ̀ ti ń ṣe sọ láti yín. Ẹ máa bá sọ láti yín lọ, kò sí nǹkan tó burú níbẹ̀. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ẹ gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ pé ẹ mójútó ẹ̀sìn yín dáadáa. Nítorí pé ìyàwó tẹ fẹ́, lóòótọ́ wọ́n máa ṣẹ̀sìn rẹ̀, ẹ̀yin náà máa ṣètì yín. Ṣùgbọ́n tí àlọ́ bá lọ títí tábọ̀ bá fi di pé ń bọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ó gba stẹ́rìn mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ bá múra dáadáa. Arákùnrin kan wọ́n fún mi ròyìn ní àárọ̀ yìí. Ó ti ṣe jẹ́ pé màmá wọn ṣaláìsì. So màmá yìí báyìí wọ́n jẹ́ pé wọ́n ṣe Mùsùlùmí tẹ́lẹ̀. Ìgbà tí bàbá wọn fẹ́ wọn. Ìgbà tí bàbá fẹ́ wọn ni màmá wá di Mùsùlùmí. Lójú ayé bàbá tí bàbá fi kú Mùsùlùmí náà ni màmá ń ṣe. Ọdún kìíní kejì kẹta lẹ́yìn ikú bàbá wọn. So ni màmá fo fẹ́ǹsì. Màmá wá gbìyànjú pẹ̀lú gbogbo adúrú ọmọ tí wọ́n bí. Wọ́n rí pé gbogbo wọn pátá náà làwọn kókó inú Islam. Ẹ̀yìn àfi arákùnrin tí ń bá mi sọ̀rọ̀ àfàkọ́bí wọn. So eléyìí ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ eléyìí tó ń ṣẹlẹ̀. So ẹ gbìyànjú lórí ẹ̀sìn yín dáadáa. Ẹ má máa dá ṣe sọ láti ganú ilé. Ẹ máa lọ mọ́ṣáláṣí nítorí kẹ́sìn yín kó lè bá dùn yín lára sí i. Ẹ máa ń ṣe náfìlà. Ẹ ní kan fátíà nìkan, ẹ kà nǹkan kan lé fátíà yín. Ẹ máa kà nǹkan lé fátíà. Kò sí ìyàtọ̀ láàrin náfìlà àti sọ láti ọ̀ràn yàn ní pantẹ́ẹ̀kì. Ẹ kà nǹkan lé fátíà. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé tó bá pé náfìlà ni. Tẹ́ ẹ bá ṣe máa lórí fátíà, àní sọ pé kẹ́ ẹ forí kan lẹ̀ gbàgbé. Wọ́n ní àwọn fura rí pé táwọn èèyàn bá ń ṣe tashahhud, wọ́n máa ń gbọn ọmọ ká fábẹ́là sókè àti ìsàlẹ̀. Bẹ́ẹ̀ni sunna nabi sallallahu alayhi wa sallam ti ṣe fi hàn wá. Bẹ́ẹ̀ ló wá nínú hadith wa ilé ibn Hajar radiyallahu anhu. Wọ́n ní mo rí ànábi sallallahu alayhi wa sallam nígbà tí ń ṣe tashahhud pé ń gbọn ọmọ ká rẹ̀ yẹ́dùrú bíhà ó fi ń ṣàdùà. Jésù àfihàn lọ, ṣé ìrànṣẹ́ ìrìn láti ṣẹlẹ̀ wọ́n ní ibi ìdílé láyé tí aláwọ̀ ọjọ́ mẹ́jẹ ìní láti mọ.